ogo ni fun olorun loke orun gbogbo kan to nwo me ni ilu ki ilu to ti le ma wo mi je kin gbadura yi fun bi gbogbo eniyan ba sise laye mo wi gege bi ko ati riju olodumare baba mama o ne ba won si se gbogbo owo to share gbogbo owo to like e gbogbo owo to te me bi emi ba se iko ati riju olodumare ohun ti mo so ni wi pe o ni sise lodun yi gba mi je sasiri fun ewo wa kini mo so ewo nbe o wa nu bibeli ewo yato si ofin ofin ni olorun fun awon omo iseli lati owo mose ni oke sinai wo ma wo awon sin yi ma wo lo oluwa ni kin je ko wa lo yi awon eniyan opolopo ti je ewo awon omo yoruba ma so fun mi wi pe ah ewo wo ewo wa nu bibeli ewo wa nu qurani ewo wa nle yoruba ewo ni ta npe ni aigbodo aigbodo ohun ti o ba ti bakadara eniyan mu to ba ti nse o ti nje ewo aye re o de ni lojutu to ba di ojo mejo ma continue gbo mi nigba ta ma bi samsoni angeli to fara han iya re o ni gbo o iwo ko gbodo mu oti lile ewo ni o ni omo yen abe o si gbodo kan lori amo ye omo to ti sori buruku ti abe o gbodo kan lori won lo fa ori e ori aba ma se sege sege o ni je ewo last year olodumare mo gbadua bo se n lo ninu aye emi si se ko ni gbale o gbogbo eyin te wa ni diaspora emi si se ni ilu to wa yen ko ni gbale e iwo se ma share ko de ma like e ko ma type e me woli abiodun do wa Aimasiko omo ba orun lo n ba isoro to ba fe mo ti je edi ewo to fe mo ewo oto ni ewo oto ni edi ti mo ba ti pari series ewo yi ma lo sori edi lati olorun alaye o ni jewo o edi aye ko si ni di o to ba fe bere bere number mi ni 08023596719 whatsapp is 08023596719 gbogbo enikeni to ba ti je ewo ki je eyan laye God bless you. Amen.